se fun yo so mi ko so mi yo se je ko se je ko e ko bayi ah bo je ko ri na re ah ipade ola is a ritualist o je lu ni le de bi so sa bi ni da de be je yi ni je pa fe je funra wa a be je ka le sise fun yin ni o ah awon mo temi o ni lo public school I want to you to work for us da to te da mi le se sa e ma dinu sa asin ti ha amo awon to ni legacy lo bere bi to wa temi ra bu ka ki se eh bo da de so la omo mi ni ni hello sir hello gbogbo eyan to wa la gbogbo ibale mo po gbe yin gogo fura yin e ni idu ti sule ogun wa nu aye yin ah eh mo ah